أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ادع إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة وجادلهم بالتي هي أحسن. إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بالمهتدين. صدق الله مولانا العظيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ادع إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة وجادلهم بالتي هي أحسن. إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بالمهتدين. صدق الله مولانا العظيم. الله أكبر. الله أكبر. بابا ولا لو جاء البركار يوكوشي ولا لو سالف البركار بسم الله إنا أعطينا. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل يا ربك وانحر إن شانئك هو لحفظ. أفاي بجاي بوجي القرآن تو أعلنك قد ديكوا فلو القرآن. أما أدو أتا أبلغ بات زيفون ألو جوجو أوان بومي إن شاء الله جوجو أوان بومي نسيباي بوزي توبوا بابا واني هو القرآن أبارا أمي القرآن واني هو القرآن أبا هو القرآن ألو أفاد باركاز بي صلي على محمد صلي على محمد اللهم يا ربي صلي على محمد وسيد سادات نبي محمد صلي على وسيد سادات نبي محمد صلى على محمد صلى على محمد اللهم يا ربي صل على محمد وسيد سادات نبي محمد صلى الله عليه وسلم
الله إلا في اتباع محمد صل على محمد صل على محمد يا ربي صل على محمد وسيد سادات نبي محمد إن كلا لي ما دعا يشوقك في الورى فأقول إني عاصق لمحمد ألف الورى مثل النبي محمد ما في الورى مثل النبي محمد صلى الله عليه وسلم Ekai wanda Muhammad ada. اللهم صل على سيدنا محمد اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم وعلى آله وأصحابه وسلم اللهم صل على سيدنا محمد اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم وعلى آله وأصحابه وسلم اللهم صل على سيدنا محمد اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم وعلى آله وأصحابه وسلم آمين آمين الفاتحة بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين سأدعو أكبر أن يلفع ونكالي أقول يا ونفع ونأوى أقول يا ونفع ونأوى تو Kagbe Bolonjibi Baba wa Alfa Nla Agba
معلم المعلمين مدرس المدرسين لبي يا شباب بابا انا اجي اغبا اوا اغبا نوني àwọn àgbà gbogbo wa àwọn nùní. ọlọ́run bá wa dúpẹ́ fún wọn. ẹ dákun gbogbo àwọn gbogbo wa yányá pátápátá kò sí ẹni tí ó sàǹfààní mọ wọn. kò sì sí ẹni tó lè mórí bọ́ níbi àǹfààní rin mímọ́ bàbá wa tá ń wí yìí títí tí ó yàlẹ̀ bí a mọ̀ fìdé. ọlọ́run tuntun. ẹ dákun. Àwọn tí ń ṣàlàyé fún àwọn tó wà wájú mi ni àwọn tó ń mọ kò jẹ́ kí amín ó kú yìí mo ti ṣe Allahumma salli ala sayyidina Muhammadin wa ala alihi wa ashabihi wa sallim al-fatiha bismillahir rahmanir rahim alhamdulillahi rabbil alamin الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين آية الكرسي بسم الله الرحمن الرحيم الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم إنا أنزلناه بسم الله الرحمن الرحيم إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر بسم الله وأنا متى قل هو الله بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد آمين لا دليل تاسي أريد اللهم قبا وفي سنوس موسيقى لبابا وانا آمين قبا نبا وعيون داتي باتي كيكي يتمي كيو مليون داتي مي لا ترى بي قلو نتمي نو دا كالبوازي آمين آمين تاسي وني ilé fi yọ̀ǹda iṣẹ́ náà sí lóṣù wọn sẹ́ẹ̀rí nípa báyìí gbogbo àwa náà ta wájú ọ̀ṣẹ́ káwá sí àmì kọ̀ọ̀kan fúnra wa náà ẹ̀sán rí ọlọ́mọṣẹ́ ìsọ́kàlùkù wa náà al-fatiha بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين أو ألفا و أم بابا و إمام أغاكا ومسا دين يوغون أبو دين يوغون aki awon alhaji wa
ẹni àpọ́lé ọlọ́mọ sàjẹ́ kẹ́mi yóògùn ọlọ́ àkùnrin àzíù àwọn àlàájì wa àbùtó gbogbo wa ni a ti gbádùn agbádùn wọn dáadáa àmọ́ ẹ̀dá kò torí tọ́mọ́ o nǹkan tí wọ́n fẹ́ sí ìṣẹ́jú méjì péré náà ni sẹ́rí torí tá a bá ti gbádùn àfa wa tán tí wọ́n bá ti gbé máìkì kalẹ̀ báyìí kálukú wa ń lọ lẹ́nu ká tó wá máa lọ ní tó di pé wọ́n bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mọ́ o ọlọ́run ò ní sí ní ìlàsì lọ fún un wọ́n sì ní sí òde lọ ọlọ́run kò náà dára sí èyí a máa ń pèjì níta lówó kò náà fa owó tí ń bẹ lọ́wọ́ mi kó làbí yẹn bábá mi pàdé ló bá dé owó kò náà inú mi sì dùn ó sì dá mi lójú kó gbogbo aná àláfẹ́ pọ́n wọn lé gbogbo tó bá ti mú owó kan wá ọpọ́n wọn lé nu owó tí ń bẹ lọ́wọ́ mi yìí 8,000 ni mo fi ṣe owó kò náà ní bí yẹn bábá mi pàdé ní 10,000 inú mi ọ̀wà dùn ẹ má jọ ọpẹ́ o ẹ má jọ ọpẹ́ o ká lè bá gbádùn wá sí o yóò dùn bẹ́ẹ̀ lọ mo ní ti bẹ̀rẹ̀. من الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. تو أتوما وا كبو بو بو بكنا أتوما كبو بو بو بكنا أكيد أبا ولدي أبا أكيد أبا ولدي أبا رحمه الله تعالى ورحمة واسعة gbogbo iṣẹ́ tí bàbá wa àlùfáà ńlá sí lọ́dọ̀ bàbá alájí àgbà ẹni tó jẹ́ kí àwọn náà ò rí sí òun náà ni pé bàbá wa alájí àgbà àwọn náà dalẹ̀ ọlọ́run bàbá wa alájí àgbà àwọn náà dalẹ̀ ọlọ́run wọn àdalẹ̀ alùkáwà ní tó bẹ láàrin àwọn pẹ̀lú àáfàá wọn pẹ̀lú àáfàá wọn bí wọ́n bá pèsè kúrò ní ìdíṣẹ́ àáfàá wọn ni kò ní rọrùn fún gbogbo kálukú náà tí wọ́n ń ya ẹ̀tọ́tọ́ láti ara wọn. eléyìí sábà bí bàbá amọ́gàjẹ́ lẹ́wẹ̀ẹ́ tí wọ́n ní káwọn olè ọlọ́wọ́ jẹ́ pẹ́ fún àwọn ọlọ́wọ́ jẹ́ pẹ́ fún àwọn ọlọ́wọ́ jẹ́ àtúntàn yóò dá ọlọ́wọ́ dúró sí yóò nífẹ̀ẹ́ yín alákọ̀ọ́ àrẹ̀lá azim ẹ dáfẹ́ máa ń ṣe amínà fún wọn. amínà. bí ẹ bá rí wọn ní wàá sí ẹni tẹ̀yàn ọmọ ẹ dáfẹ́ á ṣe ńlá àti náka ẹ ọ̀kan fún bàbá wa ẹlẹ́wọ̀n ojú náà wọ́n ti lò ó kan wípé irú wàá sí wo lókùtà tó fẹ́ gbọ́ ọmọ wọ́n ti lò ó kan bẹ́ẹ̀ àìwá rò ó bẹ́ẹ̀ pàápàá ṣe ńlá àti náka kan fún wọn. lẹ́sẹ̀kẹsẹ̀ ká tó ké tánu lọ́wọ́ ti gbà. ọlọ́run iná àtọ́ iná. bisimilahi rahman rahim iná àtọ́ iná kalkauta sọ́lẹ̀ lọ́rọ̀bì kawan ha iná ṣáàni akan huwal abita. ọlọ́run dùbẹ́ fún mi. ọlọ́run dùbẹ́ fún yín bàbá. bàbá alájẹ́ àgbà àwọn làátọ̀ wá ṣe bisimilahi mẹ́ta olówó ọlọ́run mẹ́ta. Ọlọ́run dúpẹ́ fún wa. Ikú ti bàbá wa ṣéhùn wa Musa Alfan lálọ́ bàbá alájí àgbà. Àwọn ikọ̀kan bẹ nínú àwa nínú àwọn àgbà àdàbíyà. Ó ṣe pé ooru làwọn tó máa wá jí wọn ń gbẹdá kù. Kínní yìí ni ooru. Ọlá ọgbọ́n mo ti rí kàwé ooru ooru ló tún wá gbẹdá kù. Yóò yé mi. Látara wípé wọn ò tún fẹ́ kó mọ̀ wípé àwọn náà tún fẹ́ kó mọ̀ wípé káwọn náà tún tún bò mí kó wípé wọ́n mọ̀ wá tún wọn bí tí wọ́n ti gbà á tuntun ọlọ́run. Sẹ́ni bí ọlọ́run fún mi fún ọgbọ́n. Kálukú ló ní ẹ̀bùn tiẹ̀. Lára bàbá wa lajẹ́ àgbà. Bàbá ò sì ṣe kìí tẹ́ nìkan. Bàbá ò sì kìí tẹ́ nìkan. Àwọn náà ni wọ́n gbé àfáà Allah. Bàbá náà ká wá sí bísímẹ̀sì láì mẹ́ta ní wọn ní ọdún mẹ́ta. Bá gbogbo wá síta fẹ́ pọ̀n bàbá sojú ṣe yìí tí à ń ṣe yìí kò ní sáà lùbárí kan gbé. Allah. Ọ̀rọ̀ yẹn ni ká sí ojúṣe yìí.
لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد To papa papa dawo lo wa di magaji wo ni o magaji o ma tele magaji to baba wa sheikh fadilatu sheikh abdul rahim ayata ye ni olo ma jo baje olo ko de pe fun wa alanje pe mu olo ko da fun yin kale alanje da mi kale Fogo a baba wa ti sokoto won te bi koko se o so mo na ninu won so mo na ninu to godo re de koko se o wo na olawo ni bi be nkan jare bi amu amu bo ba wu o of that e de kun o se mi ju won si ni ti o mo si o ro mo wo na mo bu elumi so amo ti mo koko lo madina ni ti ko si ubo mo Bẹ́ẹ̀ni bàbá ìmọ̀ọ́mọ́ àgbà ní àṣírí sàlámì lógidi ẹgbẹ́ àkídà àwọn òdàrú. Nígbà tá nípa kó ṣe mọ́júbù lẹ́ẹ̀kan òun náà wọ́n sọ pé òun ò rí ẹni tí ó jẹ́ bídí ànẹ́bí káròyìn ànẹ́bí wa Muhammad. Ẹni tó náà wí mú. Ẹni tó kí lójú ó wí ó pè bídí àná. Tó ọlọ́pàá mọ́sẹ̀ tó gbogbo wa sí ọlọ́pàá ánìlásí. Gbogbo yín táwọn ń ṣàdúrà fún yìí ọmọ ọ̀dùnrún tí ó lámìlaka tí ó gborúkọ yín jákèjádò àgbáálá ayé olùsọ̀gbà fún sáà ní ọlọ́pàá ánìlásí. Ọlọ́pàá gbogbo àwọn ẹni ọlá wípé
gbogbo ẹni tẹ kọ mi a ma jẹ bàbàrà lójú yín ẹbínú wọn ẹbínú wọn ọlọrun mi dájú bínú àwọn ọmọ tí akálàájì wa ibrahim alaye ọlọrun sàlẹ fọdùn akálàájì wa alhaji wa alabnabi alhaji wa abubakar alabnabi tuur alimam abubakar alabnabi ẹdá pẹ̀lú abiri ẹ̀bá ń fún wọn láyé wájú torí gbogbo àwa tí tajùkú ní sáwájú kò sẹ́ni owó láwà ní owó tó wá owó láwà ní káàkó má gbọ́ ẹjọ́ bí láàáhí mi ṣe ọ̀pá ìrọ̀rọ̀ jì. بسم الله الرحمن الرحيم سبحان الذي خلق الأزواج كلها سبحان الذي خلق الأزواج كلها مما تنبت الأرض ومن أنفسهم ومما Ọlọ́run ní tó tó èmi ọlọ́run. Ọlọ́run ní tó tó èmi ọlọ́run. Mo háyè èmi ọlọ́run. Háyè èmi ọlọ́run. Èmi tí mo dá gbogbo àwọn ọkọ ìyàwó àti àwọn ìyàwó wọn. Ìjọba ṣàlẹ̀ bí kọ́lọ́kọ́lù àzúwá jẹ́kùlá. Ọlọ́run ní tó tó èmi ọlọ́run. Ọlọ́run ní tó tó èmi ọlọ́run. Mo háyè èmi ọlọ́run. Mo háyè èmi ọlọ́run. Yí èmi ọlọ́run. Yí èmi ọlọ́run. Èmi ọlọ́run ọba tó tó náà. Tó tó náà. Mo rí bá mo rí bá ara mi. Mo rí bá mo rí bá ara mi. Mo gbégi sókè fúnra mi. Mo gbégi sókè fúnra mi. Sọlá ṣáà ní ọ̀dọ́ àzúwájà kúlà. Mímá tunbitu l'ardu wa min anfusihim wa mimma yaadun. Èmi nìkan ṣoṣo náà ni. Èmi nìkan ṣoṣo náà ni. Mo wá dá gbogbo àwọn ọkọ ìyàwó. Mo dá gbogbo àwọn ọkọ ìyàwó. Mo dá gbogbo àwọn ìyàwó wọn. Mo dá gbogbo àwọn ìyàwó wọn. Kúlà ha Ọlọ́run ní gbogbo wọn yá yá. Sọba ṣáà الذي خلق الأزواج كلها مما تنبت الأرض ومن أنفسهم ومما لا Ọlọ́run ní nínú ohun tí ń hù nínú tílẹ̀ ń hù. Nínú tílẹ̀ ń hù. Nínú tílẹ̀ ń mú jáde. Nínú tílẹ̀ ń mú jáde. Ọkọ ìyàwó. Ọkọ ìyàwó. Àtàwọn ìyàwó. Àtàwọn ìyàwó. Iná mi mo ṣe gbogbo wọn. Iná mo ṣe gbogbo wọn. Akọ rere. Akọ rere. Abo rere. Abo rere. Akọ ẹni. Akọ ẹni. Abo ẹni. Abo ẹni. Akọ ọgbà abo ọgbà. Ọgbà abo ọgbà. Akọ akọ ọlọ́sẹ̀ ń pẹ̀tú. Abo ọlọ́sẹ̀ ń pẹ̀tú. Ṣọba ṣáàlẹ̀ lẹ́bí kọ́dọ́kọ́ àzúwá àjà kúlà. Gbogbo ojú wù lẹ̀. Gbogbo ojú wù lẹ̀. Gbogbo àwọn tí ń hù lẹ́ẹ̀.
Yeah.
Ọlọ́run máa ń tó wà lọ́hùn-ún
أَخْبَتَكُمْ مِنَ الْأَرْضِ نَبَاتًا وَاللَّهُ أَنْبَتَكُمْ مِنَ الْأَرْضِ نَبَاتًا Nino mati le bifu sama Ina nibubu ama adama Ina nibubu ama adama Olo nimba ti sama soko Nimba sama soko Todami Imi olo oba mo wa mo hijade ni irugmi Mo hijade ni irugmi Nabatan ni irugmi Irugmi Tuma yu'idu kum fiha Wa yu'idu kum isra ojan Tuma yu'idu kum fiha Gbogbo ẹ̀ pẹ̀lú ètò. Gbogbo ẹ̀ pẹ̀lú ètò. Ọlọ́run
tokotaya la se yin tokotaya la se si se ta wa se yin ni tokotaya si se ta se yin be eyin eyan eyin eyan ti yin wa ya to si ti awon yoku ti yin ya to si ti awon yoku ije oko ti ojo ti agbado ije oko ti yin kojo ta wa ta ba e yawo ti ojo ti o ka baba kojo to ka baba be na ni kojo ti awon ewure yin be na ni kojo ta awon ewure yin kojo ti agotan yin kojo ta agotan yin kojo ti malu kojo ti malu lojo ri be gbogbo awon ewure ni gbogbo awon agbado ni gbogbo awon agbado ni won sase ko won bi mo won sase lo pa won bi mo ni oka baba oka baba ase ko n be laarin won won bi mo si won bi mo si ewure n bi mo ewure n bi mo agbota n bi mo agbota n bi mo ade yin n bi mo ade yin n bi mo amo gbogbo won yan okokan won o ni jere omo won subhanallahi gbogbo àwọn ọmọ kéékèèké tí wọ́n kú gbogbo àwọn ọmọ kéékèèké tí wọ́n kú ìyá wọn àti bàbá wọn sì kú lórí islam ìyá àti bàbá kú lórí islam tó bá wá tásìkò tí ọlọ́run ọba bá fírí wọn tí ọlọ́run ní gbogbo ẹ̀yin ọmọ kéékèèké ẹ máa lọ àlìdáná yín rèé ẹ máa lọ ẹ̀yin orí bí sẹ̀mí tẹ́ ẹ fi kú ẹ máa lọ àlìjọ́nà yín ni gbogbo owó bá a lọ àlọ kò tí ń dá mi ṣe àánú ìlà àlìjọ́nà rẹ̀ lọ́nà kò tí ń dá mi ṣe àlìjọ́nà ni ẹlẹ́yin ju ẹgẹ́rẹ́ alìkọ̀sára rẹ̀ wọ́n pa àwọn òfẹ́ kí lẹ fẹ́ wọ́n pọ̀ ọlọ́run o àwọn òbí tí wọ́n bí àwọn ni wọ́n ń bẹ nínú hílà hílò yìí bọ́ ọba tí ì ṣe àforíjì fún wọn kọ́ fún wọn sálì dáná tí wọ́n àwa náà kọ̀ ti wálé ọlọ́run nítorí wọn ọlọ́run wa ní gbogbo ẹ̀yin òbí tẹ́ ẹ kú ní mùmí ní mo forí yìí mo forí yìí yìí o sọ̀rọ̀ lábí lọ́jọ́ náà ẹni tó máa rè òkú ọmọ wa sàpámọ́ àkọ́lọ́ ń bọ̀ ọmọ kú orí báyìí ni kí ló ṣe tó àjọ ọmọ tó lù ó rí ọmọ àwọn kan tó máa wá sọ fọlọ́run ọlọ́run ọba ọ̀sẹ̀ yìí tán gbogbo ọmọ mọ́kànlá ọwọ́ apá méje péré ọwọ́ apá méje ń bẹ́ẹ̀ nígbà ọmọ àpádúró rẹ báyìí ní mbẹ lára pípatọ́ ọ̀pá wọn kí ló ṣe tọ̀ ọ̀pá gbogbo wọn ọlọ́run máa wá ṣàlàyé wípé mo bá pajù bẹ́ẹ̀ lọ ìmọ̀ọ́nì rẹ̀ ò ní lè gbé Anabi wa Muhammad òun ní ṣe àlàyé yìí o ẹ̀yìn lẹ́jẹ̀ yóò
ومنها أنفسنا ومنها لا lọ́jọ́ tí gbogbo àwọn tí wọ́n bí àbíkú bá ń jèrè ọmọ tí gbogbo àwọn tí wọ́n ń bí àbí yóò mọ wá sàbámà wípé táwọn ò ṣe kú ẹtún jèrè ọmọ àwọn oyún tó ṣẹ́ ìyá ò mọ̀ bàbá ò mọ̀ òun ó sì mọ bàbá yóò mọ wá sí pé bàbá yóò mọ sí pé ìyá ẹ̀ a ní olúwa mi bàbá yìí ò jẹun mi láyé ọ̀bájọ́ ìjẹun mi lọ́jọ́ ìní mo kórè tọ́ ṣe lé ọlọ́wọ́ ṣùgbọ́n lẹ́bí kọ́lọ́kọ́ àzọ́wọ́ nítorí àkókò tọ́lọ́wọ́ bá ṣe ẹ má gbọ́ ọlọ́wọ́ kò sí ẹni tọ́lọ́wọ́ ní ìjà rírẹ̀ púpọ̀ rọjọ́ tola arobo wa minna anfusi wa mimma la ya'lamu eyan le jere omo yin gbogbo bẹyin ti se ni awọn ewure yin se awọn malu yin se bẹẹ ti kọ iwọ si ni malu yin kọwọ si awọn naa wọn kọ ẹgbin bẹyin naa ma kọ ẹgbin bẹyin awọn naa kọ ẹgbin o ye wọn nito ye yin o ye wọn eyi ti o tun ye yin o ye wọn ye ke ẹ̀yin lẹ́ ń retí èrè lára ọmọ yín èyí ló wá ń fà á àwa gbé kádàrá yín kalẹ̀ wípé ẹ̀yin obìnrin ẹ̀yin la tẹ̀lérí bá fún àwọn ọkọ gbogbo àwọn ọmọ yín tẹ́ ẹ bá wá bí ẹ̀yin lẹ ni ọkọ yín ló ní àwọn ọmọ àti àwọn obìnrin lórí bá torí bàbá ṣe bẹ́ẹ̀ ẹlòmí ò bá bí ọmọ mẹ́jọ kì í bá dágbére fọ́kàn subahana lẹ́bí kọ́lọ́kọ́ àzọ́wọ́lá jẹ́kúlá mímọ́ tún bí tó la àrùbò wà ní la àrùn fòsè wà ní mọ́lá. Àwa pé kádàrá wa kalẹ̀ ibi kóbìnrin ó máa ń lọ́mọ ṣùgbọ́n kò gbọdọ̀ lọ́mọ kó máa lọ́mọ kó máa lọ́mọ ọkùnrin ní ní ọmọ tí ní ọmọ ṣùgbọ́n kóbìnrin ó máa ní ọmọ kó máa ní ọmọ àzọ̀wọ́lá àjẹkùlá. Ẹ máa kí sọ́rọ̀ láti kọ ọdún wáyà ń bẹ̀ láti fara gbá wáyà ń bẹ̀. láti fara gbá wáyà. Kóbìnrin ó máa ní ọmọ.
أنفسهم ومما لا Àwọn àbá wá fẹ́ rí korí. Àwọn àbá fẹ́ rí korí. Àwọn ọmọ wọ̀nyí bíi bá ń gbé pọ̀, ó mọ̀ mọ̀ padà síra wọn léṣe. Mo ṣèrà wọn léṣe. Ó mọ̀ ara wọn lé mọ. Ó wá di kálukú ó máa lọ. Kálukú ó máa lọ náà. Èyí tó kéré iná ọmọ. Èyí tó kéré iná ọmọ. Tí ojú ọmọ ọdún méjì lọ. Tí ojú ọmọ ọdún méjì lọ. Sí mẹ́ta. Sí mẹ́ta ni. Bí ìyàwó bá fẹ́ máa gbé lọ, yóò mọ àwọn ọ̀rẹ́ ọkọ sí ni. Yóò mọ àwọn ọ̀rẹ́ ọkọ sí ni. Àná ẹ̀bẹ̀ ẹ bá ń bẹ̀ ẹ́ kó jẹ́ máa gbé lọ. Ẹ bá ń bẹ̀. Ó bá dàgbà yóò padà wálé. Yóò padà wálé lọ́sẹ̀. Bí ló bá bí ọkọ ìyàwó gan-an yóò sọ wípé ẹ sọ fún Nàfi ńjọ ti ń bọ̀ wá bí sógbó máa dání. Sógbó máa dání. Ẹbí wo? Àzọ̀wájà kò là. Obìnrin yìí. Obìnrin yìí. Kóbìnrin ó sì tó ní oyún. Wà mí na fún sí. Wà mí na la. Olóyún. Òun ló wá fìlì gbogbo òṣòro. Olófìlì ni gbogbo òṣòro lóyún. Ìjọba ọba ń pè wá hánà náà lá wá hánà. Àmàlà lẹ ti hàn wá hánà. Àmàlà ti wá hánà. Ìṣòro. Obìnrin mi bá lóyún. Obìnrin mi bá lóyún. Ẹsẹ̀ rẹ̀ ó máa wú ni bí tòmtò. Ẹsẹ̀ rẹ̀ ó máa wú ni. Àwọn náà wọ́n mọ àmì tí wọ́n fi ń mọ̀ pé lágbájá ti lóyún. Ó ti lóyún. Ó kàn máa ṣe láwàdà láàrin ara wọn. Ẹni ó lóyún gan, ó lè má mọ̀ pé òun ti lóyún. Ṣùgbọ́n àwọn ìyá kan ó mọ̀ pé ó ti lóyún. Àmàlà ti hàn wá. Ọmọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọmọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ̀rù rẹ̀ ní kó máa pa mí. Àpá sí ọ. Àpá sí wọ́. Àmàlà ti hàn Oni owo aru ẹrù yìí. Oni owo. Pẹ̀lú ìṣòro, bó bá tún wá di ọjọ́ tí ó bí ọjọ́ ògóńgó ìṣòro. Ọjọ́ ògóńgó ìṣòro. Àtún. Àtún. Àti gbogbo aládùúgbò wọn mọ ságìlàgìlà. Wọ́n mọ ságìlàgìlà àná. Àwọn kan máa wọlé, wọ́n máa jáde. Àìyá fún ìṣòro. Síbẹ̀síbẹ̀, ó bá bí ọmọ yìí tán, òun máa máa kọ́ lọ́lọ́ mọ́. Nítorí ọmọ ẹlòmíì, ìyá tó yìí. Ìṣòro tí obìnrin máa rí nígbà tí ó bá bí ọmọ àkọ́bí yóò kó wò tún bí mi máa láyé. Láyé. Ṣùgbọ́n kí ni máa jẹ́ kó tó wá bí ẹlẹ́ẹ̀kejì ó bá ti bímọ kíní tán tó bá ṣe pé pàṣẹ́ntéèjì. 60 ló fi máa dùn ọkùnrin tẹ́lẹ̀ ọlọ́wọ́ wàá sọ di 90. Allah.
olowo bi ma yo ma wu se to to le olowo subhanallazi Ale lowo le de ma ro are ni ale lowo si kowo pada ma de
wa fe tu fe o mi eh eh olohun ma ja si ah yi tan so yi eni o ba jabo nbe lo jabo lo jabo eni o ba jabo lataro bi lo jabo lo jabo popo idaku danoku awon popo fun jabo awon popo fun awuburu panu eh olohun ma ja jabo amen subhanallahi سبحان الذي خلق الأزواج كلها مما تنبت الأرض ومن أنفسهم ẹ̀tọ́jú ìyàwó yín èmi ọlọ́run bá ti fìyà jẹ wọ́n ẹ̀ gbọ́dọ̀ dákún ẹ̀ mẹ́ dákún ọlọ́run pé ní òun fi kú sáà ti ní sáà ti rí ní òun fi kú sáà ti mí sáà ti rí ẹ wọ̀rọ̀ náà ẹ wọ̀rọ̀ náà ẹni abá fún lówó ẹni abá fún lówó aláwo dé aláàjì tó níyàwó ó wá mú owó nínú owó apọ ara rẹ ó lọ mọkàlẹ kínní ó lọ mọkàlẹ kejì ó lọ mọkàlẹ kẹta ìyàwó rẹ ó wá ṣe hajj النبي هو محمد ونخيركم خيركم لأهلي لينفقوا سعة من سعته nígbà táwọn àgbàlagbà dúró fọ́bìnrin
obinrin awon na je lomo won awon na je le omo won la sokwa omo gbo ti won omo gbo ti won nijo na nijo na ibi ti baba ba dari awon omo re de ibi baba ba dari ti baba n ba fi ku egba awon apa ni o lo gbo aburo gbo ni rorun o mo so bi pe ah baba wa to kunu ni baba wa to kunu baba wa to kunu baba ni gbogbo won mo ni baba gbogbo won mo ni baba wa mo mo baba ku baba ku fu wa ni o si lojo ni be saati mo se bolo ti ni ki o to bolo ti to bele laye darun dayo tan jere omo re mo jere omo tepo saati omo ma popo ya bi omo baba saati ko ma bo won meru ba ni bo o mo yan ki o ba ti o ba tari re o dupe le yo fi tu yu ko ja ka ra ni o olohun a lo si o fi po ko ja ka ra ni o saati ko ja ra ni o ko le yin na ti se ya won ko le yin na ti se ya won mama lo no ba wi ni o mama kuru ko se wi ba mama kuru se wi mama kuru se wi be ja ba ni baba kuru ko le leyin lo bi ka saati Olorun le ni a ba dele fun eni a ba dele fun nu ko ma na lori yawo ati awon omo ko ni a le ri yawo ato me ko je won ma lara yawo ko je won ma lara yawo oko kon ni se faari oko kon ni se faari opo to ba wo owo n to ba ri owo ma ri owo o ba de fila e se fila fila na tun ni pe ati de de ko wa wa so ko wa lodi ko de fila ba e mo lo yan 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 ta ni wo tele wo ta ni wo Jaki ni won wo lara re won wo lara re ani ko toju yawo re ni o fi n pa ko saati mi o ko pe ni o ba toju obirin re yo jere omo re ko pe ni o ba toju obirin yo jere omo re akole olohun ni fi n pa ko saati Kotoka inawo masalasi to anawo pa ah masalasi wa yi 1 million 1 million ile ke wa yi 2 million 2 million kotoka yawo re so ti jeun si yawo re ti jeun o ti satisfy awon obi re won ti je won ti awon obi re ti je won ti balance won ti je mu susu won ti je dada do wa di konawo masalasi wa yasalu naka ba alu ko pa le ara re yo pa le ara re de e ma do bin yo se lala ko le e ma do bin yo se koko e ma do bin yo se koko do bin yo wu obìnrin tí ń gbé báàfù ní tí ń lọ fún mi ní láàrin aago lé tí ń kọjá lọ tó wá mú ọwọ́ rẹ̀ tó fi mú báàfù tí run abíyà rẹ̀ wá hàn lẹ̀ pẹ́ẹ́pẹ́ kọ́ lọ ń jábí màá lálùbáríkà kò gbọdọ̀ sáánú. Tọ́pọ̀ bọ̀ sáámi o, àmì ọ̀tọ́ àwọn fàpẹ́. Wà yẹ sàdúrò náà ká bá bá yí. Ẹ yóò bímọ ọyọ wa ẹni olùbẹ̀rẹ̀ ọ̀rọ̀ àdúrà kọ́. Olùbá àtọ́lá yẹ àdúrà. Àtọ́lá yẹ àdúrà. Ọ̀pọ̀rin fàdé wà síse rẹ̀ ní. Ọ̀síse rẹ̀ ní. Ọ̀síse rẹ̀ ní. Wà lọ́kọ̀ọ́rọ̀ bí. Àpẹ̀ tí òjò ṣẹ́ palẹ̀.
kogun gbadu o to ya nmere kogun ere o ya wa nmesu kogun ko gbogbo wahala ti wa nse ki won to ko se ope awon afa wa pe won ke ya si o wa mu owo ene ri afa da ku olorun ko je ere temi na ko olorun yo so Tajure.
wa ma kunira alayhi rizquhu ewo lo falihum fi kulli ma ataahu wa ma kunira alayhi rizquhu فَلْيُنْفِقْ مِمَّا آتَاهُ اللَّهُ وَمَنْ قُدِرَ عَلَيْهِ فَلْيُنْفِقْ مِمَّا آتَاهُ ẹni abá fún ilé á sì kí má dán yín. ẹni abá fún ilé á sì kí má dán yín. Bá a pèjì ẹ ní wàhálà. Bá a pèjì ẹ ní wàhálà. Yóò bá ṣiṣẹ́ tààrọ̀ kò jẹ́ tààrọ̀. Kò jẹ́ tààrọ̀. Yóò ṣe tọ̀sán kò jẹ́ tọ̀sán. Kò jẹ́ tọ̀sán. Yóò ṣe talẹ́ kò jẹ́ talẹ́. Kò jẹ́ talẹ́. Lọ́kùnrin. Lọ́kùnrin. Ẹni abá ṣe bẹ́ẹ̀ fún. Ẹni abá ṣe bẹ́ẹ̀. Ọlọ́run nínú bó ti mọ́nà kó máa ná fún ìyàwó àti àwọn ọmọ. Wà á má kọ́ kẹyàwó rẹ mọlẹ dé mọlẹ. kẹyàwó rẹ mọlẹ. má jẹ wọ́n mọ ohun rẹ ládùúgbò. akakẹ́ni tún akakẹ́ni rẹ ni akakẹ́ni rẹ. wà á máa ń jáde lókè. jáde lókè. jáde lókè. má jẹ wọ́n mọ ohun yàwó rẹ. aburú ni bẹ́ẹ̀bẹ́. aburú ni. Ọlọ́run ìgbà tá a fún un náà kó máa ná fún ìyàwó àti ọmọ. Kọ́ máa ná fún ìyàwó àti ọmọ. Láyìíká lémù lọ́hùn náà sani ilá máa ata ha. Àwa tá a wá fún ní púpọ̀. Àwa tá a fún púpọ̀. A ní sọ wípé kò ṣe ná púpọ̀. Láyìíká lémù lọ́hùn náà sani ilá máa ata ha. ẹni abúlé mẹ́tẹ́ tuntun wa ná fún ìyàwó àti ọmọ. tí wa ná fún ìyàwó àti ọmọ. ọlọ́ni látara wípé ń ṣe wẹ̀ yìí sẹ́yẹ̀ jàlù lọ́hùn bá a dà ó sì lè rí ìlú sẹ́rọ̀. sẹ́yẹ̀ jàlù lọ́hùn bá a dà ó sì lè rí ìlú sẹ́rọ̀. ẹja jọ wípé wú. sẹ́yẹ̀ jàlù lọ́hùn. Fúnpẹ́ ń ṣe yún ni. A ń tẹ àwọn ọmọ láwùlẹ̀ aláfẹ́ wá wo lágbájá ọmọ alágbájá. Kò ní. Kò ní. Tó ń ta ìní náà. Ẹni tí mo fún un. Bó ti máa náà. Gbogbo ohun tí mo kó sí lábẹ́. Kò dín wọ́n pò sí. Kò dín wọ́n pò sí. Èmi tí mo wá ní. Èmi tí mo wá ní. Àfi kí n ta lọ́rẹ. Àfi kí n ta lọ́rẹ. Torí wọn ò ní jẹ́ kẹrù yóò tọrẹ dùn mí lọ. Sẹ́yẹ̀ jẹ́ àdúrà. Báwo máa jẹ́ rúkú tọrẹ? Kébìrì máa wá jẹ́ ọba ọba tó há wọ́n. Sẹ́yẹ̀ jẹ́ àdúrà. Ẹtọ́jú ìyàwó. Ẹtọ́jú àwọn ọmọ. Ẹtọ́jú àwọn ọmọ. Látara tí tọ́jú wọn làwọ̀ ọlọ́run bó ti máa pín in lárí sí ìdí. Sẹ́yẹ̀ jẹ́ àlùmọ́ bá a dà ó ṣe rí. Àlùbáwò àjọ ọlọ́run ni o. Èyí tí gbogbo wa bá láyé ni o. Sẹ́yẹ̀ jẹ́ àlùmọ́. Ìwọ ọkọ ìyàwó. Ìwọ ọkọ ìyàwó. Ìwọ ìyàwó. Ìwọ ìyàwó. Ẹ wá ń gbé ní ẹ̀fárómẹ́ǹtì ibi táwọn tí máa fi ìyá jẹ obìnrin wọn. Ìwọ sì fẹ́ lo ṣẹ̀rí àta wí yìí. Ẹ tó ẹ wá ń lò bẹ́ẹ̀. Ẹ lò bẹ́ẹ̀. Oṣù mẹ́fà kọjá. Oṣù mẹ́fà kọjá. Ọdún kan kọjá. Ọdún kan kọjá. Àwọn alékejì ò gbọ́jà yín. Wọ́n wá gbọ́jà yín. Ilé tí ò gbọ́jà yín. Ẹ̀yin náà pàṣẹ ara yín bó ṣe dájú ọjọ́ kan bó ṣe lóru ni. Ẹ wà
tilẹ̀ mọ́rí ẹ máa wá kó igi bó ṣá. Olúmọ wá pé ẹgbà mi yóò pa mí o. Ànà ọmọ pé dísù sílẹ̀kùn. Àti ilẹ̀kùn wọ́n sì mọ̀ sára ní ẹgbẹ́ ajá lónìí. Ajá lónìí. Àyè ṣe láti jọ yìí. Láti jọ yìí àkọjá wẹ̀ fún ajá lónìí. Eléyìí sì ṣerú èyí ni ó jẹ́ kí ìfẹ́ yìí ó kalẹ̀. Sẹ́yìn ẹ̀jẹ̀ alárùúgbọ́ àwọn. Àṣírí mi mọ̀ fún ọ. Àṣírí mi mọ̀ fún ọ. Ọ̀gbọ́n náà kà ló tó ń Bàtàrẹ fi já. Anaka lílé bàtàrẹ já. Sàyẹ̀ jẹ́ àlọ́ lọ́wọ́ látàkó sílé. Eléyìí lọ́wọ́ mọ̀ sàlẹ̀ kọ̀ọ̀kan. Wọ́n ti tilẹ̀kùn nípa wípé bẹ́ẹ̀ni mẹ́ẹ̀ẹ́dógún bá débẹ̀ wò ní ìrìsì. Ọmọ wa ó bá yá wa. Ọmọ mi rẹ̀ lọ. Ìyá Bílí. Ẹṣẹ́ wa, yabili ẹṣẹ́ wo, ọkọ̀ ìyàwó lọ́mọ ẹṣẹ́ wo, mò ní sílẹ̀kùn ẹṣẹ́ wo, ẹṣẹ́ wo, ikọ̀ ọlọ́gbọ́n lónìí, ikọ̀ ọlọ́gbọ́n lónìí, ikọ̀ ọlọ́gbọ́n lónìí. Èyí ni ó jẹ́fẹ̀ yín ó kalẹ́, bó ọba lọ fẹ́ mọ ló bá ń tún wí yìí níbi tí àwọn òní fẹ́ràn ara wọn ìjà tí wọ́n dá sílẹ̀ ẹ̀ nílẹ̀ tó rọ̀ kò sì ní ṣe parí. Kò ní ṣe parí mọ́ ẹ rìn ara ẹ̀ nídìí rẹ̀. Sẹ́yìn ẹ̀jẹ̀ àádùn-ún-lọ́-ọ̀hún bàtàkùn sí rí. Ọmọ wa sálẹ̀ kálí jẹ́ kọ̀. Sẹ́yìn ẹ̀jẹ̀ àádùn-ún-lọ́-ọ̀hún. Ọba tó ma ń tó dá. Má pé kò sí nǹkan kan o. Má yí kí o sí nǹkan kan. Lọ́dún pé àwòrán lọ́bìn fẹ̀lẹ́ kì í mi ṣáàrì máa fọ̀ ẹ̀kọ́. Àlọ́ ni wà ká ayé mi ń kọ́rí ẹ̀ tí àtàtà ní àmúrí rọ́bì láàárọ̀ sí ìlú. Wà ká ayé mi ń kọ́rí ẹ̀ tí àtàtà ní àmúrí rọ́bì láàárọ̀ sí ìlú. Nínú ìdílé tí wọ́n ṣe àpẹẹrẹ tí a fi yàjá lóbìnrin wọn. Àyàwó bìnrin wọn. Yeah.
da wa azabna azaba Yaruki alaba nokira yaruki le yi ko le yi ti wa ewu wa ki le le yi yo ma wa pa te wo lo ni bo wa lu ko li bu kan fe yi yo ma wa yo ko ko le yi ati wa o lo ani ko yi ati lo toro re pada wa ji sadanu ni atabamo nitori na fattakullaha ya ulil albab alladhina amanu qad anzalallahu ilaykum dhikra fattakullaha ya ayyuhallahu amanu qad anzalallahu ilaykum dhikra Allah ne beru lo Para o time, muito só foi o... mo ti gbe wa si wa ba mo ti gbe wa ba yin tori na oju si ofunrin re je je ofunrin nu ni jije mumu jije mumu aso ti yawo mo wo aso ti yawo mo wo olorun ni bo ba aso ti era ti yawo re ati yawo re ile ti yawo mo gbe ile ti yawo mo gbe ile to koju sira won ile to koju sira won ni ojule mefa ojule mefa yara kan ni Islam o fi aye gba ko mirin enu ona yi o lo ni woran ni enu ona keji tori aburu tin benbe o ba pe won mo lo le ji ni safu ojo ti lo ma ba mi safu ojo ti lo safu ojo ti lo o ma ji nbe o ma ile ni ile ni ha iwo ko to ba ti dele oba yawo re nbo lo lo mo lo le ya yo ni popo je gbe si ayo ni Aya, mo ti lo so je bisinu. Ti ma tin bi pe lo le ya nbo mi. To ba te si waju, omo o ma ruju la go le. Fa ru ta o ma ya o ni. To ya ra re ta bi le bi na ana ma no. Awo mi le si ti ma. Mo ma, mo da ma. Awo ko ko mi pe ma le le yi ba lo. Ko mi re ko mi. Fattakullaha ya ulil albab alladhina amanu Abdullahi ibn Umm Maktum
yàwó ajáde ó ní tó nígbà tí afọ́jú ń bọ̀ tẹ ní wọlé sórí mi ni anábì níbi ò bá lọ ìwọ orí ìwọ orí níwọ náà ni ẹbí wọ rí sọlọ́lọ́hù fàtẹ́kù lọ́háyà òní àbábí lẹ́bínà àmàdọ́ ìgbẹ́ ikú ìgbẹ́ ọ̀rọ̀. lórí kò yí kó mọ̀ wá bí wá àṣáìsùn mọ́ wa lọ́wọ́ ojúṣe obìnrin ojúṣe tó ní ní sẹ́mà pé tọkọ̀yàwó ní gbogbo tá a kà látẹ̀yìn tó ojúṣe obìnrin ojúṣe obìnrin mẹ́rin péré ni mẹ́rin péré ni owó yí tá a bá dìkun ẹrù ara wa ní. fàtẹ́kù lọ́háyà òní àlùbábí lẹ́bínà àmàlọ́ ọdẹ àǹzàdà lọ́ ilé ikú gbẹgbẹrọ. anabi wa muhammad ìdá àlùmọ̀rọ̀tù sọ̀láti fàgbọ̀ha tóbìnrin bá ti kí ọ̀ràn yẹn rè mara àwọn wàfíìrì wá yà tí ìdá àlùmọ̀rọ̀tù sọ̀láti fọ́mùsàhá tó bá ti kí ọ̀ràn yẹn rè mara àwọn pé wàsọ́mọ̀t sàháràhá ramadan rẹ̀ sì dé ó gbà á èyí tó dí ó san wà á sọ láti farúgà á ó wá sọ abẹ́rẹ́ ó sọ abẹ́rẹ́ kò sí wọ́nà wọ́nà kò sí wọ́nà wọ́nà wà á tọ́ á bá á là á ó wá tẹ̀lé àṣẹ ọkọ rẹ̀ tẹ̀lé àṣẹ ọkọ rẹ̀ ẹ̀dí kò tún pẹ́ mẹ́rin anabi yìí dáka láti ìdìgbà látà fàtẹ́kù lọ́háyà àlùbábí lẹ́bínà àmàlà ọdẹ àǹzàdà lọ́ ilé ikú ìgbẹ́ ọ̀rọ̀. gbogbo ìmọ̀ yóò kúta ẹ fi kún ẹrù yín ni ẹrù ti yín ni ọkọ̀ lẹ́bàá ti hà ṣe o ní kankan kí o bí hà tí wọ́n hà ó fi di o ewúrẹ́ mọ́re ewúrẹ́ mọ́re fi ewúrẹ́ bá ń tọ́jú ewúrẹ́ dáadáa bí ewúrẹ́ bá ti gbọ́hùn olówó rẹ̀ báyìí yóò mọ̀ lọ́lẹ́ pàdé rẹ̀ lórí ọdún olóko mùsùn mùsùn olókìní ó mọ́re ó mọ́re tó bá ti màgbá ẹni tí ń tọ́jú ní kó bá kófìrí ibà lára ẹni tí ń tọ́jú rẹ̀ yóò sì máa faranu àníwò lọ́hùn ibà tí ń ṣe é ọ̀sìn yóò ṣe òun yóò ṣe òun ọ̀lá bó bá ṣe pé ibà yí bá ti bá ìlọ nísìnyí kó ló ń wọ́n máa wọ́jẹ́ kí ọ̀sìn yóò ṣe yóò máa farayí yóò máa farayí ààrẹ kú bó bá ṣe olóko ẹni tó ní olóko orí àjà ni ó wà yóò ní tóòjẹ lójú o tó ń bọ̀ òun lè gbà yí o yóò ṣe ń gbà bó bá ti di wípé ẹni tí ń ṣe olóko olóko máa ń wo lọ́ọ̀kan gbogbo yẹn àwọn gbogbo ní gbàgbọ́n rẹ̀ fàtẹ́kù lọ́ fàtẹ́kù lọ́ àyà òní àlùbábí ajámoore ajámoore obìnrin wa ní moore obìnrin wa ní moore ọ̀sẹ̀ àwòrán ilé ikú gbẹgbẹ ọ̀rọ̀. ọlọ́dẹ tó ṣe pé gbogbo ẹ̀wù tí ó wà kísà ni èyí tó tún fi rùkẹ̀rẹ̀ tí ó tún fi sí ó ti rí ó ti rí tọ́ọ̀sì rẹ̀ gan náà ó kun lẹ́gbẹ̀ẹ́ ibi ó tó sì dé bí alájà bí ó ti rí ìbájà rẹ̀ bá ti rí yóò dùn tẹ́lẹ̀ yóò dùn tẹ́lẹ̀ ó bá wá pàdé olówó ń bi mẹ́sì ló àwọ̀ bẹ́ẹ̀ kó ajá wọn lẹ́lẹ́lẹ́gbẹ́ tó lówó mi fàtẹ́kù lọ́ọ́ àyà
kuni obirin ni wa ni mori la ara no a se wa npe pe wo na kuni ba ko se kuni do ko se dada wa ni do si wo le ga to obirin o je bi be ni e ko obirin je bi obirin je bi obirin je bi ni o o ba ro do lo to lo lo ko gbogbo won na mo po abeke o si ninu lo lori re ada ugoro mu ko ko nu pata ko gbo ko ko nu e hana ti wo wa yari e kilo fun ko lo wa bo pin na la ba wi akanke fattakullaha fattakullaha ya ulil albab alladhina amanu قد أنزل الله إليكم ذكرا Olorun wo fe ko mo pe to enikan lo bi ti wa na fi ya je won na ma bi ti ma bi ti ri omo ti e no ma so o ma ti e no ko ma re do ma to o bi ti ri eh na re kan lo bi ti to tin be lodo tin be lodo re no me ni ka ko Olorun wo sa fe ko taste esin Olorun wo Atuka ma da ale fattakullaha taqullaha ya ulil albab alladhina amanu qad anzala Allahu ilaykum dhikra nitori na bara bolo nti wi ni eja ma wi nisin bọ́lọ̀ ti wí ni ká máa wí ní sí ọwọ́ tá a ti ṣe rárá lé rí wáàsí àtijọ́ má fọrọ̀ nù ìyàwó rẹ̀ o àìfọrọ̀nù oorun tágùtà ń sùn tí adìẹ ń sùn sájà ń sùn ẹ́ ẹ́ sì máa ṣe wáàsí fún Bọ́rọ̀ ti rí ìdápẹ̀jọ́ a máa sọ ọlọ́run ní já sí sí. Alhaja wa Rashida ti ń lọ ọ̀dọ̀ baálé rẹ̀ ọlọ́run sì láti lé wọn. Amina. Fún baálé rẹ̀ Abdulhakimi ọlọ́run sì láti Adékilékun. Amina. Sallallahu alayhi wa sallam. Gbogbo wa náà lórí ẹ̀sẹ̀ tá a ti sẹ̀ ọlọ́run kó dárí nù wá. Amina. Agbára àti arísìkí tá a fi ṣàtúnṣe ọlọ́run kó dárí wa lọ́wọ́. Amina. Tí ó sì ní di gbogbo bùkátà tá a bá fi ẹ̀kọ́ lọ́wọ́. Amina. Àbíbárúkọ náà kò ánì lọ sí. Amina. Ọlọ́run haula. Wàlá kò rẹ́dà ilá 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 ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا